Lẹ́wẹ́ balógun ọkọ̀ jáyè. Wọ́n ń wọlé fádìí ẹ̀jẹ̀ kì í ṣe ní tèmi ọba. Nínú olúwo ìlúwo ìwọ lọ pàṣẹ ní àdéhùn. Kábíyèsí o. Má kábíyèsí mi! Má kábíyèsí mi! Èyí àbúrò látara kí ni òtí kàtọ́ tẹ̀lẹ̀ wọ́n rìn. Mo kàn ní ṣe nígbà tí wàá rán ní sẹ́tọ̀ ìjẹ́ tàbí ojú ìyàwó náà ní ìgbàkẹ́yẹ. Kí wàá lọ yẹ kó lè fà ẹ́? Ẹ̀mí kan náà lọ́jọ́ pé irú sáwọ́ lè fẹ́ rán mi. Iṣẹ́ ikú lè fẹ́ rán mi. Iṣẹ́ ikú náà ló dóye rẹ̀. Kí wọ́n lọ rèé kú dànù kí ẹgbẹ́ kú. Kí n lọ rèé korí bọ́ná. Èmi kọ́. Kí ni à ń jẹ́ báwọn? Ẹ pa mí ni. Kí n mọ̀ ṣe fún yín tó lè tó báwọn? Tọ́ba jẹ́ náà ní lọ́rẹ̀ torí bọ̀. Ń wọ̀ lọ. Ṣé amọ́rogùn mọ̀ wípé omi gbóná ló ń fẹ́ torí bọ̀ kó tó torí bọ̀ rẹ̀? Ẹ fẹ́ pa mí ni. Ń wọ̀ lọ.